kí wá ṣe gbogbo nǹkan tí ó ń ṣẹlẹ̀ sí ẹ̀dá láyé ni àyànmọ́ tàbí kádàrá. Kórí mi o, kórí mi má ṣe é gbà bọ́, kórí mi má ṣe é gbà bọ́ dé o. Àwa borí wa o, kórí wa má ṣe é gbà bọ́ dé o. Ẹlẹ́dàá tiwa, ẹ jẹ́ ká máa fọ orin wa lójoojúmọ́. Èèyàn ní orí máa dáàbò bò wá, kò ní jẹ́ kí a jẹ, kò ní jẹ́ kí a ṣì mú, kò ní jẹ́ kí a ṣì sọ, kò ní jẹ́ kí a ṣì gbọ́ ní ẹ̀sìn gbà. Ẹ̀sìn onígbòdì lára orí adé tutù nítorí pé orí àbíwá pẹ̀lẹ́. Fọlọ́run ní sí ní àìkádàrá òde kọ̀ láì. Láti fi ṣètọ́jú orí ẹni, òun ni kí a wọ́rọ̀ ọmọ àjà múdìmúdì, ọmọ bí ìta yóò gbà mí máa rìn ká ìṣàṣàmàjà, ọmọ ológun sì nìyàn, ọmọ wérìwérì, ọmọ wọ́rọ̀wọ́rọ̀.